mi o ke ba de da se da iba yin lojo toni e je mo pe o pese bayi ni ran koko lagbala iran eja irogun gbona ninu omi atari si gbona de ko ati mi ateyin a ni irogun gbona wahala idamu koro lotun koro lo si ko ni kan mi ko ni kan ta ba si tiri gbogbo awon to ti kokko lorun oba mi oke ko gbe jade lara awon ki koro ko si dun gbagbe nile yi gbogbo bi te tin gbo mi eyi mo bi kin pe e ku ise lori etu ta pe ni ladugbo oro mi mi dodo ni ile ise alalubarika ABN TV ta wa ni Houston ni Texas lori ide America baba dodi olode na la koko kesi olorun oba mi oke iba adeda seda oba mimo mimo ti n gbe ninu mimo ola nla ti n gbe ninu ola agbara ti n gbe ninu agbara ogo ninu ogo ti n gbe ninu awon ogo olorun oba mi oke to de gbaro ojo ti n fowo agbara agba ita alagbara akoja ta lagbara yi o si ri nkan kan sisi ti n lo pelu itura ese kabiyesi fun baba lori eto ta wa naa ni ladugbo oro mirimidodo ti n ba so pe mirimidodo e so pe ladugbo oro mirimidodo ni n je le ise ta wa yi orukọ temi o yipada omo yin aburo yin ololufe yin lemi ọlá oluwa lorukọ temi n je aroja baba tobi mi lọmọ yesu osiro nilu obi wwip world wide fresh office center bo oloye titun bi aw abamasa oni of africa lo ki pe e mo kule e ku ise gbogbo bi te ti n gbọ mi lori eto e mo pe labala labala naa la si to labala akọkọ la pe ni abala pari òwe ngbà tabala ẹlẹ́ẹ̀kejì jẹ́ àsìkò òwe àti pari òwe àti àsìkò òwe gbogbo ẹ̀ náà la kó papọ̀ sójú kan tí ẹ máa ń jẹ gbádùn rẹ tí gbọngbọn máa ń kan sí ti máa ń dùn lábala tá a fi ń kásẹ̀ ètò náà la pè ní ìròyìn òṣèré ẹwọ́n nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan òfin wa mú ètò wá fún yín bó ti tò ní ṣé bí èèyàn bá farúgbó ara kọ́ lu ewu rí ní òfin lomele ẹ̀ jẹ́ kó lórin un kó kọrin káyàn mi kó kàn lù kẹ́kẹ́ kẹ́ka wá fẹ́ pẹpẹ ètò tá a pè ní ládùúgbò ọ̀rẹ́ máa jẹ gbádùn ètò bọ̀. Baby, I go take care of you, Pasinani. Are you getting? Are you getting? All your problems are no say solution, na ego. Are you getting? Are you getting? Mama born you, your mama born you well. And you're beautiful too. I want to hold you, I want to hold you. Girl, I love you. Girl, I wanna love you well. I know you fell in love, but nobody got you. When I got to your body, oh, baby, this is coming your door, oh. Your body, oh, now you wake up top of my money, oh. I like this your body, oh. Grab it, this is coming your door, oh. Your body, oh. Now you wake up top of my money, oh. Girl, I want to know who be who. You go to Belevu. Where are you, Scooby Doo? Most of your friends now Baloo. My lord, I crack a tear. My lord, I crack a tear. Thunder fire, the person. We say I no go love you. Mama born you, your mama born you, and you're beautiful too. And you're beautiful too. I want to hold you, I want to hold you, girl. I love you, girl. I wanna love you, girl, I wanna love you. I know you fell in love, but nobody caught you. Ẹ káàbọ̀ lórí ètò tá a pè ní ládùúgbò ọ̀rọ̀ náà lẹ́wà iléeṣẹ́ ABN TV la máa mú wá fún yín lọ́jọ́ ọjọ́ Àbámẹ́ta ọ̀sọ̀ọ̀sẹ̀. Ń gbogbo orílẹ̀-èdè kúrẹ̀-èdè tẹ́ ẹ bá wà bẹ́ẹ̀ bá láwọn èèyàn tí wọ́n lo Facebook ẹ kàn ní kí wọ́n tẹ ABN TV kí wọ́n fún lálà fún kí wọ́n tẹ Houston kí wọ́n tẹ mọ́lẹ̀ wọ́n máa wà ketekete. Tó bá jẹ́ YouTube ni wọ́n wà ABN TV kí wọ́n fún lálà fún kí wọ́n tẹ USA kí wọ́n bá ti tẹ̀ mọ́lẹ̀ báyìí ní YouTube wọn àwa náà ni wọ́n máa wò. Àwa lẹ́ máa rí ẹ̀yìn náà láà máa bá àjọ máa pàdé ara wa sì máa fà ìkúdẹ́gbẹ̀ra tó fi jẹ́ pé á de òkúta inú odò tó fi jẹ́ pé gbogbo ìgbà àsìkò ní fi ń tóbi. Ẹ wò ó lórí ètò tá a pè ní ládùúgbò ọ̀rọ̀ lábala àsìkò òwe fún ti tòní ṣé ẹ gbàgbé nǹkan tá a jọ ń gbé yẹ̀wò tí mo sọ pé àgbàlagbà tó bá sáré inú ẹ̀kú níyùn àkọ́kọ́ àgbàlagbà tó bá sáré inú ikú ẹ̀kejì àgbàlagbà tó bá sáré inú ẹkùn ẹ wò a mú ní abd tí mo ṣàlàyé ohun tí abd jẹ́ nínú áfábẹ́ẹ̀tì èdè yorùbá àgbàlagbà tẹ bá jẹ pé igun á lẹ wà a jẹ pé ẹ faramọ pé àgbàlagbà ti ń sáré inú ẹkú tẹ bá jẹ bí ilẹ wà ẹ faramọ pé àgbàlagbà ti ń sáré inú ẹkú tó bá jẹ pé dí ilẹ wà a jẹ pé ẹ faramọ pé àgbàlagbà ti ń sáré inú ẹkú ewo gan ní jẹ ní ìyẹn àsìkò òwe ń bẹ tó fi jẹ ń parí oṣù yìí náà là á wà á kọ rẹ bí èbúté rere tí gbogbo wa tá a sì mọ pé igun báyìí ló gbà igun báyìí ló gbà bẹẹ bá gbọ dáadáa àgbàlagbà ti ń sáré inú
ẹ̀kú àgbàlagbà tí ń sáré inú ẹkùn àgbàlagbà tí ń sáré inú ikú igun olè mú àìgun tẹ́ ẹ bá wù kẹ́ ẹ lè mú nínú ogun mẹ́tẹ̀ẹ̀ta yìí a jẹ́ pé ẹ gbọ́ dáadáa bẹ́ẹ̀ bá fẹ́ fàtẹ̀yíṣẹ́ ìránṣẹ́ alàgbà báyìí báyìí olórí báyìí báyìí omidan báyìí báyìí láti ìlú báyìí báyìí igun ha ni mo wà ẹ mọ̀ wulẹ̀ kọ́ lọ títí torí pé bẹ́ẹ̀ lómi ìbára ní kókó èdè yorùbá títí sáwọn tó wà ní dubai àbí dublin àbí amẹ́ríkà àbí ghana àbí accra ní ìlú ghana àbí cairo ní egypt ni bàbá ní kọmọ yorùbá mi ò kọ yorùbá ńgbà tí ó bá mi kọ́ tán ohun tó kọ gun ò ní yé èèyàn mọ́ ọlọ́run ò kúkú sàánú wa ẹ jádúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbẹ̀rẹ̀ tv tí wọ́n gbé àṣà àti ẹwà èdè yorùbá lárugẹ igun tẹ́ ẹ bá wà ní kẹ́ẹ̀kọ́ àtorúkọ yín àti ìlú tẹ́ ẹ wà. Owó wo la pa lọ́sẹ̀ tó kọjá tí mo sọ pé owó ìbọn ò tó tẹ̀tù ẹ̀yin tẹ́ ẹ fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ mo rí àtẹ̀jíṣẹ́ yín ẹ ṣé o owó ìbọn ò mọ̀ tó tẹ̀tù kí ló ń tó parí rẹ̀ bẹ́ẹ̀ bá gbọ́n lẹ̀kílẹ̀ yín ọmọ yorùbá pé owó ìbọn ò tó tẹ̀tù ẹ máa dá wọn lóhùn pé ọjọ́ kan là ń rà gan ojoojúmọ́ là ń rẹ̀ tù owó ìbọn ò tó tẹ̀tù torí pé ọjọ́ kan là ń rà gan ojoojúmọ́ là ń rẹ̀ tù. Mo wá sọ fún wa kí ni àwọn bàbá mọ́nímọ́ àwọn ìyá wa mọ̀-ìmọ̀-ìmọ̀ kí ni wọ́n fẹ́ jẹ́ kà mọ́ nínú òwe ọlọ́run ọmọ adúrójà mo gàgbé ọ̀rọ̀ ẹ kàn náwọ́ sí mi ń bi tẹ́ ẹ wà kẹ́ ẹ ní kì mí ṣe elédùn mọ̀ kúrò lára mi owó ìbọn ò tó tẹ̀tù lóòótọ́ ni ọjọ́ kan báyìí làárà bọ́n ojoojúmọ́ làárẹ̀ tù ààbò mo sì lè ṣàlàyé fẹ̀yìn alákọ̀wé o ẹ wo mọ́tò tẹ ẹ rà tẹ ń kùn tẹ ń lọ bí sẹ́hun ńgbà tẹ ẹ bá ra mọ́tò wọ́n lè sọ pé mọ́tò yìí o $1,000,000 ni o wọ́n lè ní $1,000,000 wọ́n lè ní $1,000,000 wọ́n lè ní $1,000,000 wọ́n lè ní gbogbo orílẹ̀-èdè tẹ ẹ bá wà irú owó bẹ́ẹ̀ ni wọ́n pè é àmọ́ tẹ́ ẹ lè rí po $1,000,000 tẹ́ ẹ lè rà sínú mọ́tò lẹ́ẹ̀kan ẹ lè rà ńgbà tẹ́lẹ̀ òbí wọn bá sọ yóò sọ pé owó mọ́tò di epo lọ owó epo ju mọ́tò lọ yorùbá ń sọ ìtumọ̀ rẹ̀ ni pé ìbọn àti ètù ètù kéré lóòótọ́ sí ìbọn ṣùgbọ́n bá a bá sí owó tá a ń owó epo tá a ti rà sí mọ́tò kó tó di pé mọ́tò ó gbó yóò ju iye tá a ra mọ́tò lọ ẹ wò dáadáa ńgbà tẹ́ ẹ ra mọ́tò ní $1,000,000 ẹ wọ́n wo iye epo tẹ́ ẹ ti rà láti ìgbà tẹ́ ẹ ti ra mọ́tò yìí láti bí ọdún bíi mẹ́fà mẹ́jọ tẹ́ ẹ ti gùn ṣe ń kọ owó epo ńlẹ̀ ńgbà tẹ́ ẹ bá fi gun mọ́tò bíi ọdún márùn-ún tẹ́ ẹ bá fi wo èyí wò ẹ rí mọ̀ pé epo tẹ́ ẹ ti rà sínú mọ́tò yóò ti máa lu bíi $3,000,000 o a jẹ́ pé owó tẹ́ ẹ fi repo sí mọ́tò ó pọ̀ ju mọ́tò lọ ṣùgbọ́n kì í ṣe kíákíá lẹ́kùrú owó bẹ́ẹ̀ kalẹ̀ iní tere báyìí èjì tere ẹ̀ta ìtagbá ìrìn wọ̀rọ̀kọ̀ tẹ́ ń ná sí mọ owó epo mọ́tò yìí ni ó ti pọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn ọdẹ ńgbà tí wọ́n bá lọ ra ìbọn lọ́dọ̀ alágbẹ̀dẹ owó tí wọ́n fi rà bọ́n lóòótọ́ yóò pọ̀ ju owó tí wọ́n ra ẹ̀tù ń jọ̀ ọ̀hún àmọ́ bí wọ́n bá sí oyí ẹ̀tù tí wọ́n ti rọ sínú ìbọn ìkíbọn ìwó tó gbó a jẹ́ pé owó ìbọn ò tó tẹ̀tù torí pé ọjọ́ kan là á rà bọ́n ojoojúmọ́ là á máa rẹ̀ tù inú rẹ̀ bẹ́ẹ̀ bá gbọ́nlẹ̀ yorùbá pé owó ìbọn ò tó tẹ̀tù ọmọ yorùbá ń gbogbo lẹ̀kílẹ̀ tẹ́ ẹ bá wà ẹ máa dá wọn lóhùn pé ọjọ́ kan báyìí là á rà bọ́n ojoojúmọ́ là á máa rẹ̀ tù sínú rẹ̀ owó ìbọn ò lè tó tẹ̀tù. Kí ni àwọn bàbá mọ́nímọ́ní àwọn ìyá wa mọ̀-ìmọ̀-ìyà kí ni wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ nínú ọ̀rọ̀ yìí nínú iléeṣẹ́ yìí wọ́n ní kí n sọ fún yín pọ́bù ìbọn ò tó tẹ̀tù láàrin ọkọ láya àwọn bàbá wa mọ́nímọ́ní àwọn ìyá wa mọ̀-ìmọ̀-ìyà ilẹ̀ yorùbá wọ́n mọ̀ ní kí n lanú bẹ̀rẹ̀ jẹ́ báyìí kó ní owó kó sí mi lẹ́nu fún tòní kí n lanú torí pé òwe làwọ́ máa pa àmì pààyàn pé owó ìbọn ò mọ̀ tó tẹ̀tù láàrin ọkọ láya láàrin ọ̀rẹ́ wọ́n ní kí n sọ fún yín pé owó ìbọn ò tó tẹ̀tù ní kí lóhun tó fi kàn yín bàbá owó ìbọn ò tó tẹ̀tù ńgbà tẹ́ ẹ lọ fẹ́ ìyàwó yín tí wọ́n sọ pé nìṣó ń lè àná rẹ ibi ògbé tàn méjì láì ṣe tewúrẹ́ nìṣó tí wọ́n bá yín dọ̀bálẹ̀ tẹ́ ẹ fẹ́ ìyàwó yín mú o ńgbà tẹ́ ẹ fẹ́ owó tẹ́ ẹ fi dáná ẹ gbọ́ sára lè fi owó tẹ́ ẹ fi ń tọ́jú ìyàwó àtọmọ yìí ẹ̀yin náà rẹ́ rìn owó ògùn ò tó tẹ̀tù torí pé àti gbé ìyàwó tẹ́ ẹ jọ owó ọbẹ̀ báyìí ló ṣòro ẹ ṣírò iye owó ọbẹ̀ tẹ́ ẹ ti fi lẹ̀ láti gbà tẹ́ ẹ ti fẹ́ ìyá ilé láti bí ogún ọdún sẹ́yìn ẹ wá wòsó iye owó tẹ́ ẹ fi lọ tọrọ wọn lé wọn owó ìbọn ò tó tẹ̀tù owó tẹ́ ẹ fi pinlẹ̀ tẹ́ ẹ fi fẹ́ ìyàwó gan ńgbà tí ìyàwó yín wà nínú oyún sótóye tẹ́ ẹ ná lé àwọn ọmọ ẹ lórí ńgbà tán dàgbà owó ìbọn ò tó tẹ̀tù iléeṣẹ́ lè dá kalẹ̀ oye tẹ́ ẹ fi kọ́ bí àṣà àwọn olóyìnbó bíúdìn iléeṣẹ́ yín ògiri iléeṣẹ́ yín tẹ́ ẹ gbé kalẹ̀ kò lè tówó tẹ́ sàn fáwọn òṣìṣẹ́ tàbọ̀n owó àwọn nǹkan tẹ́ ń lò ń bẹ̀ tàbí bí àwọn jẹnẹrétọ̀ tẹ́ ẹ gbé kalẹ̀ títí ń lepo sẹ́ ti wá rí mọ̀ pé owó ìbọn ò tó tẹ̀tù torí pé ọjọ́ kan báyìí
la araban ojojumo la re tu be kole owo te na si le ngan gba te ba de le o yo po ju owo te fi kole lo eni mi bo ah la nunu te ko e ma siro owo na te lu nbe e siro awon owo yije te nje nbe e siro awon gbogbo te ra sibe eyan akunle ni o ara wa ya fi se gbogbo awon ile leso daada gbogbo awon ina tin toyo awon globe tin jo gbogbo gba te n pa ro awon pipe omi tin be gbogbo gba bi pe ke gbe te mi mo wo na te fi wo mi sibe ko ni pepepe ko mo di po yo e si gbogbo re papo e ri mo pe ojo kan la ko le bayi ta gbe sugbo wo ta fi tun le ohun se ojo wo ta fi ko lo ni yoruba awon baba mo mo ni tin ni kin so fun yin fun tito ni pe gbogbo nkan ta ba se n le aye ka ma ro pe ibere iso nse o afẹ to ba fori ti dopin la agbala ni yoruba fi wa yo nu oro yi pe owo ogun to te tu tori pe ojo kan bayi la araba ojojumo la are tu kini owe ti mo mu wa fun ti toni ni mo pe ni bi adogun odun ogun odun a ma pe kilo to pari re ah o ga mo pe ogun odun o mo ju ose lo ju awon ojo yo ku lo won si ni ba ba dogun odun ogun odun a ma pe kilo to pari re beyin ba fe fatejise yin rese lori ero ibanisoro ti lo lori ero mu mo woran yin le lanfani lati fatejise yin rese si pe ba dogun odun ogun odun a ma pe kilo to pari re olorun lo ma duroja se panda panda la lo ko panda panda la ro ada an po na ire ni da an bla ta si ore no e je panda go sabara ta pe ni iroyin osere ti oba nle ti oba loko iroyin osere ni nje be se dawo le obo te to ta kan obo ti ta pupo ni ile se mu imaworan ABN TV channel se se agbekale eto won yi te ma je gbadun re ni gbogbo gba e fura lalale ojo aiko sunday lago mokanla ale ati ladugbo oro laaro ojo saturday ojo abameta lago mokanla aro gbogbo akoko ta so ti texas ni lorilede america ni bi te ti ma ba olu ayan pade te si mo je gbadun eto na imisi presenter WWIP BAW ola oluwa duro ja fun ekunrere alaye e le pe olootu soju opo yi +234 8136 644 886 lekan si +234 8136 644 886 ele kan si won ni YouTube ABN TV USA tabi www.abntvnetwork.com gbogbo eto yi lo kun fun ewa ide yoruba ati iriri aye e mama to foniru o foniru o e ku kale lori eto ladugbo oro na le si wa labala ta pe ni royin osere fun tose yi eti oba le eti oba loko kini won pe be royin osere ni nje be e je ma mu awon kokokoko inu royin osere fun ti tose wa tori pe koko bayi legun yan esu ku bayi legun agbado royin ta ba kakaka ti oni koko ki pe dun igbagbe adedeji latif ti mo ni ni orekunrin alabarin mi tooto yi mi o mo nilo alujana onideramo koda gan mi o nilo orun rere mo o adedeji ti mo yan lore mi yi o mo ti to ni orun rere fun mi lari atorun ta leni to so be adebi npe oye bande oni tiata lo so be baba daada ni si awon omo mi o si je eni to ni ebun ere ori itage daada be lo je enikan to ma te pa mo se daada amọ mo ti ni ọkọ tuntun ti mo fẹ fẹ o ewe aro ko mo bata na mo koda ife mi ati e paapada fera o mo ti da fi seyin ti egun fi so emi ati side balogun a le yo fera wa mo o ta lo so be na bi feti abalogun oni theater eni ati ro mo lorun ki mo dake ai dake ku ai wo sun daro eni o ba si wa dake bi to ti so to ti ye ko soro onito mo ti so nkan kan nu looto ni fun ka mo fun mi lowo amo owo to fun mi o ni ki n fi gba le ni o fun ki akindele ko mo fun mi nile talent to so be o na ni pa james ajire bi oni theater ti agbara omi yale agbara ya shop ya di inu ile re lose to koja won ni oro ma soku oro ma soku o ni ame ile ti mo mu dani o di dandan ki n so o gbogbo eni to n paro omo mi ki won ba le ma polowo oja lori ero ayelujara won okookan bayi lomo owo mo n yo danu lokookan bayi lohun to se yebiye si yoo so danu lara re ipo kọlọn ko saanu eni talento so be kẹmi afọlábí oni theater lo so be
ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn òṣèré sì ṣe ń tẹ̀lé. Adé di méjì Latif tí mo ti ní ọ, o mọ̀ ti tó àlùjọ́nà fún mi, n ò nílò àlùjọ́nà míì mọ́ o, torí pé o jẹ́ alábárìn mi. Bóyá ni fọ́tò ìgbéyàwó táwọn èèyàn ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára nípa Latif Adédìméjì àti Adébímpé Oyèbáńdé yóò kúrò níbẹ̀ kíá. Ìdí ni pé níṣe làwọn èèyàn ń pín fọ́tò náà kiri sí títí dàsìkò tá a fi ń kòròyìn yìí yọ. Ọ̀pọ̀ ló sì ń fi Ọlọ́run sẹ̀rí pé àwọn òṣèré méjì yìí ti di tọkọtaya tòótọ́. Lóòótọ́ ló jẹ́ pé kìí ṣe ìgbà àkọ́kọ́ rèé tí àwọn òṣèré ilẹ̀ wa méjèèjì yìí yóò wọṣọ ìgbéyàwó tí yóò ò sì máa fẹ̀yìn tí wọ́n sì máa dìmára wọn bí ẹni pé àwọn méjèèjì pé wọ́n jọ ṣègbéyàwó tí wọ́n sì máa fẹnukura wọn lẹ́nu. Ṣùgbọ́n fọ́tò tó jáde gbẹ̀yìn tó sì ń lọ káàkiri orí íńtánẹ́ẹ̀tì yìí mú ọ̀pọ̀ èèyàn nígan púpọ̀ tó bẹ̀ tó jẹ́ níṣe ni wọ́n kí wọn kú oríire tí wọ́n sì ń ṣàdúrà pé ọmọ rere alálùbáríkà láìpẹ́ pé ẹ̀yìn ìyàwó kò mọ̀ ní mẹni bẹ́ẹ̀ ni kò ní mọ mádúràsì fáwọn òṣèré náà. Èyí ló fà á tí kò ṣèré fún iléeṣẹ́ ABN TV fi ṣe àwọn ìwádìí kan tó yẹ kó yẹ láti ṣe tí wọ́n sì pe àwọn méjèèjì. Ó ní ṣé lóòótọ́ lẹ̀yìn méjèèjì lẹ ti ṣègbéyàwó? Ẹ wo ẹni tí wọ́n pè ní Mo bí ń pé tó sì jẹ́ pé bí ń pé lorúkọ rẹ̀. Wọ́n ní àwọn kànjọ ya fọ́tò yìí síta láti jẹ́ kínú àwọn èèyàn kó dùn láti gbé wọn mọ́ra. Lábẹ́ fọ́tò yìí ni òṣèrébìnrin yìí kọ́ sí báyìí pé Adé di méjì Latif tí mo ti ní ọ ní alábárìn mi. Mi ò nílò ọ̀run rere tàbí àlùjọ́nà onídẹ̀ra mọ́, o tó fún ọ̀run rere fún mi. Adébímpé Oyèbáńdé onítíátà ló sọ bẹ́ẹ̀. A lè fẹ́ra wa mọ́ o, ó di láéláé pọngbá, èsù mọ̀lẹ́kọ́lé ti Jésù. Bó bá kọ́lé báyìí jígà àti búdo sàláfiwo, ìrètí kò sí mọ́ báyìí fún gbogbo àwọn olólùfẹ́ àwọn gbajúmọ̀ òṣèré ilé wa méjì tí wọ́n ti fìgbà kan jẹ́ tọkọtaya ti ìyàwó nlé ọ̀dẹ̀ ara wọn tí wọ́n bímọ fúnra wọn Sáìdì àti Fétì Àbálógun. Èyí kò ṣẹ̀yìn àṣírí tí Fétì àtú síta lọ́sẹ̀ tó kọjá nígbà tó sọ pé òun ti ní ẹlòmíì tí òun fẹ́ fẹ́ báyìí. Àwọn kan kò sì ní pẹ́rí wọn tí wọ́n sì ṣègbéyàwó alárédè alárinrin níbi ètò orí ẹ̀rọ ayélujára kan tá a ṣe ni Fétì Àbálógún ti sọ̀rọ̀ yìí lọ́sẹ̀ tó kọjá nígbà tí ó ń bá ìkọ̀ròyìn fún iléeṣẹ́ yìí fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nígbà tí wọ́n bí ilé rè pé nípa bàbá àwọn ọmọ rẹ̀ Sáìdì Balógun Fétíà ni àwọn kò lè sà má bára wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọn kò lè sá fúnra wọn. Kò sí ibi tí àwọn méjèèjì fẹ́ sá lọ, kò sì sí bí kò ṣe ní máa ríra wọn ní oko eré. A kò lè sà má ríra bára wa sọ̀rọ̀ lérí àwọn ọmọ tá a bí àti pé bó ni wọn ó ṣe tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ wọn. À ń pàdé lásìkò tó bá yẹ. Àdá bá fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọmọ wọ̀nyí, ó ní kódà à ń pàdé lóko eré, a sáà máa pàdé níbì kan sáà ni èmi àti Sáìdì Balógun tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ó máa ń pè mí, èmi náà máa ń pè é, ó máa ń bi mí lèrè nípa àwọn ọmọ rẹ̀, èmi náà sì máa ń bi lèrè nípa àwọn ọmọ, a sì jọ máa ń sọ̀rọ̀ papọ̀, a máa ń ríra dáadáa. Ó ní bàbá dáadáa ni àwọn sí àwọn ọmọ rẹ̀, ó jẹ́ ẹni tó ní ẹ̀bùn eré tíátà, bẹ́ẹ̀ ló jẹ́ ẹnìkan tó tẹ pámọ́sẹ́ dáadáa. Àmọ́ mo ti ní ọkọ tuntun tí mo fẹ́ fẹ́ báyìí dájọ́ sì gbéyàwó alárédè. Ìwẹ̀ àárọ̀ kò bá tàná mọ̀, kódà ó ti di láéláé pọngbá, èsù ò lè kọ́lé ti Jésù. Bó bá kọ́lé á fi búdo sàtàbí àáké á fi wo lulẹ̀ ni. A lè fẹ́ra wa mọ́ Fétíà Balógun ló sọ bẹ́ẹ̀ sí Sáìdì Balógun ọkọ rẹ̀ tẹ́lẹ̀ rí. Ẹni a ti rọ̀ mọ́ lọ́rùn yìí mọ̀ dákẹ́, bó o ní owó lọ́gbàlé yóò ṣe dàbí ẹ pé mo ti kọ́lé fún ọ. Nítorí àtòrí nǹkan ṣe nǹkan ni Ọlọ́run ọba, bí nǹkan míì bá ṣẹlẹ̀ sí ẹ̀dá tí kò dáa, tòun kò ní mọ̀ pé Ọlọ́run mọ̀ fẹ́ jẹ́ kí nǹkan rere kan kó wáyé kó sì fàyọ láti ibẹ̀ ni o, níbi àìdáa tó ṣẹlẹ̀ sí ọ̀hún. Ẹ ò bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún ìlú mọ́ká òṣèré ni Káyọ̀dé Ọmọ́sẹ̀ǹdé tí gbogbo èèyàn mọ̀ sí pa James tàbí Ajírébí.
omi lo ya wo ile re lose to koja yi ti awon eyan n bere lowo fun si o to ni pe o tu ojo meta ti aroro dojo ti n waye kakakiri ilu ojo to fi bi ojo meta ro lera lera lose to koja yi eyi ko yo ile ti osire na n gbe ni oke isegun community to wa ni ijoba ibile oke odo ni ipinle eko ojo na po de bi pe gbogbo ile osire yi ni omi kun bamu bamu ti corona ko eru re jade omi mu gbogbo re ni o eyi lawon osire egbe re gbo ti won fi n foro ranse sira won lori ikanni agboro kaye pe ki won dide ran lowo fun ajire bi bi kede yi se waye ni osire atawon afenifere ti bere si fun okunrin na lowo ogbeni ajayi adekunle to je oga agba ile ise ti won ti n rale tale kede pe mo ti fun ajire bi ni plot ile kan pe ko fi lo ko ile to ba wu mo ti fun ni plot ile kan iko roje fun ile ise ABN TV wa gbo pe ni ojobo ose to poja pe fun ke Akindele o mo ti fun pa James ni ile pe ko ma lo patapata ko fun po di tire eyi lo mu ki iko roje se fun ile ise yi ko ti oko leti o di ilu Eko nibe ni pa James so pe ah looto ni Funke Akindele pe mi to si so pe mo gbo baba pe omi yale agbara ya shop o ya wole yin e si ri eru kankan mu jade amo e fi account number yin ke fi sowo si mi nibe ni mo ti fi account number mi sowo si Funke Akindele leyan osoka ni mo si gbo gbagan ti ala ti dun lori ero banisoro mi ngba ti won wo Funke Akindele ti fi owo pe kin fi lo gbale ile to ba wu mi lati ma gbe afi bo se di irole ojo on ti won gbe iroyin ka kiri pe Funke Akindele ti kole fun pa James mo dupe lo gbogbo awon to ran mi lowo mo si dupe lo gbogbo awon to se mi lori papa lowo Funke Akindele to fun mi lowo kin fi lo gbale ki se pe o fun mi nile o wa ni ah eni ati oran mo lorun idake o bo wa le eyan fun mi lowo pe kin fi gbale yo ti di pe o kole fun mi looto ni fun ke fun mi lowo lati fi gbale ko fun mi ni owo pe pe kin fi lo kole tabi pe o kole fun mi tale to so be pa James ajire bi oni theater ti omi yale agbara ya shop yo wo ile won loke isegun community ni oke odo ni ijoba ipinle Eko la ni riru re mo o kọlọrun ọba mi o ko si dawo bi duro kọlọrun ọba mi ko sanu fun yin e si ranu gba e pada de le lori pa James Ajiribi won mi oro ma so ko ni ele ti mo mu dani won o so ko da mo rogulu tu o so inu arewo sire ile wa ni kemi afolabi adesipe ko dun rara inu bi gidigidi si awon kan ti won ko eko kuko nipa re inu na bi de bi pe epe nla nla lo ngbe awon eyan na se oni o pe ti won ti n gbe igbekugbe kiri nipa ohun ohun to mu oro na binu ni pe ni idubule aisan ni kini ohun ni o ka mo to si fi n ko oro na nitori aworan to gbe sisale awon oro ta ko na ti o fi n fi oro se binu o jo aworan ile ewosan pelu aso hospital to wa lara re ohun to fi bere oro to ko na ni pe ibi inira ni ohun wa ti o ti n ko oro yi o to ge omo ile ilefi alududu idarin eyi te ko nkan nkan kuko nipa mi sori ikanni agboro kaye nipa mi o mo to kawon eyan le ma polowo oja lodo yin le wa n fi dejumo mi te n denu mo mi te si n ko kukuko nipa mi o wa so wipe e gbo abe egbo eti yin melo won ni oru ma soko ele ti mo n so yi o di dandan ki n so boda bojo gburutu gbogbo eyin te n paro nkan ti mi se mo mi ite e so nkan ti mi o se atun ti o sele si mi lati ma polowo oja lori ikanni ayelujara yin gbogbo yin kankan lomo won so danu ni kankan le padanu gbogbo ohun to se yeliye si yin emi ko mo so be o e talent to so be o na ni kemi afolabi oni theater to oniyanse olobe se gbogbo eyin te ba wa je
labale iroyin osere adupe o a ma ri le bara wa se se baba gba woran gegege a fowo re ti sibi kan ni oruko temi o yi pada omo yin aburo yin olulufe yin le mi ola oluwa oruko temi je adoja baba to bi mi lomo jesus osere onile obi WIP worldwide spiritual presenter aboloye ti son bi e w baba ran sawo ni oba africa lo so pe ire atanu ko ni femi ateyin le o se kini o dawo olajude olajude la wa gbagbe aisha idile wa olajude olajude la wa gbagbe aisha idile wa civilization lo ja gbagbo ta daiba olajude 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 la wa gbagbe aisha idile wa olajude olajude la wa gbagbe aisha idile wa civilization lo ja gbagbo ninu asa dile sa na ma un pe kan oni fa lomo ifa lomo lo tun mo si ton ba bi mo tuntun lo ma je ka mu mu ale so mo won ko wa bo mi soru to mi ba ti un kan wa gbo mo si reyin fun mi ye ma kan le wa ni ki ya sare wole jade le meje bojo mo ko bo ba si je ta le asiri ma tu civilization lo ja gba olajude olajude la wa gbagbe aisha idile wa olajude la wa gbagbe aisha idile wa civilization lo ja gbagbo nta dale ba ninu asa dile won tun ma un se kon fire tutun iyawo sigin ton ba mu de ti aro ti onina wa wa sadura fun yawo sinu omi wa yo mi ton bu dale la tori lo desert yawo lai bosho wa nitori ko ma ngba ni soru nile oko civilization lo ja ngba gbogbo ta dai ba olajude